Satisfied you on the microphone. It's Wells Radio 89.3 FM. Magic. The time is 8 p.m. from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì kànga gbọ́nmágbẹ́ 89.3 FM gẹ́gẹ́ ní aago mẹ́jọ alẹ́ lù. The news on Wells Radio 89.3 FM. Hello and good evening. Here is the national news on Wells Radio. It's 9.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estates, Ibadan. I am Kunle Olowu. First, the headlines. Federal government begins prosecution of another set of 600 terrorism suspects. FAC shares 2.257 trillion naira April revenue to federal government, states and local governments. And Oyo State government declares Tuesday work-free day to commemorate the Hajra 1448. Court orders the registration of ADC, Accord and 3 others. Those are the headlines, now the news in details. On the news this evening, the federal government resumed the mass prosecution of terrorism suspects before a federal high court in Abuja following an early exercise in which about 500 were prosecuted. In the exercise that commenced today, which is expected to run till Thursday, about 600 will be out in trial, according to the Attorney General of the Federation and Minister of Justice, Lateef Fagbemi, SAN. Proceedings were conducted simultaneously in about 11 courts designated for the exercise. Speaking after today's exercise, Fagbemi said the ongoing prosecution of those arrested for terrorism-related offences demonstrated the federal government's determination to tackle terrorism. The AGF said the participating judges have assured them of their commitment to accelerating the proceedings while maintaining necessary legal safeguards and judicial oversight. And the Federation Account Allocation Committee, FAC, has shared a total of 2.257 trillion naira as revenue generated in April 2026 among the federal government and the 36 states and the 774 local government councils across the country. The revenue allocation was approved at March the 2026 FAC meeting held in Abuja. The disbursement came amid concerns over the delayed release of allocation details. Speaking on the development, the spokesman for the Office of the Accountant General of the Federation, Mr. Bawa Mokwa, explained that the funds were released to ensure state governments continued their operation while FAC's technical team completed reconciliation of certain irregularities discovered in the figures. He also disclosed that details of the May 2026 revenue allocation would be released on Wednesday. And in Oyo State, the Oyo State government has declared Tuesday, 16th June 2026 as a work-free day to commemorate and celebrate the new Islamic calendar of Hijra 1448 AH.
In a press release signed by the Honorable Commissioner for Information, Prince Dotsun Oyelade, the state government said it's recognized the importance of the Idra in the lives of Muslim brothers and sisters. The commissioner said that Idra marks the migration of the Prophet Muhammad from Mecca to Medina in 622 AD and is considered a significant event in Islamic history. He noted that as gesture of respect and solidarity with the Muslim community, the Oyo State government has declared tomorrow, Tuesday, 16th June 2026, as Work-Free Day in the states. Oyelade then urged all residents to use the occasion to pray for peace, unity, and prosperity in the state and the country as a whole. And also, the Oyo State Governor, Engineer Seyi Makinde, has appealed for deeper collaboration between the state government and the Nigerian police force in ongoing efforts to secure the release of pupils and teachers abducted from Yewota and Asiele in the Orire local government area of the state. The governor made the appeal today while receiving the Deputy Inspector General of Police in charge of the Southwest, DIG Olatoyi Olagoke Fayoade, who paid him a working visit in his office as part of the Inspector General of Police's directive for senior police officers to engage stakeholders and assess security challenges across the country. The visit comes amid heightened efforts by security agencies to secure the safe return of the abducted pupils and teachers, with both the Oyo State government and the Nigerian police force reaffirming their commitment to ending the ordeal and restoring confidence in public safety across the country. Makinde, in his remarks, described the abduction as one of the most traumatic incidents to have confronted the state in recent times, noting that the government remained committed to working closely with federal security agencies until all victims regained their freedom. And still in Oyo State, the state governor, Engineer Seyi Makinde, has sworn in the newly appointed head of service, Dr. Adenike Fashina, alongside two commissioners, Dr. Idowu Oyeleke and Barrister Ayobami Ojo, at the Federal Executive Chamber of the Governor's Office, Agodi, here in Ibadan. Speaking during the swearing-in ceremony, Governor Makinde said the appointments were based on merit, inclusivity, and equitable representation, describing them as a call to greater responsibility in service of the state. He urged the new appointee to remain committed to the administration's development agenda and to contribute meaningfully to the delivery of its promises to the people of Oyo State. In a related development, the governor also effected a minor cabinet reshuffle by redeploying commissioners for special duties, Alhaja Fausat Jokesani, to the Ministry of Investment, Trade and Cooperative and Industry, while Dr. Idowu Oyeleke was assigned to take charge of a former ministry. As a result, Barrister Ayobami Ojo will now oversee the Ministry of Budget and Economic Planning. Now, in the political arena, the Federal High Court in Abuja has ordered the deregistration of the African Democratic Congress and 4 other political parties for failing to meet the constitutional requirements for political parties in the country. Justice Peter Lifu, in a judgment today, ordered the Independent National Electoral Commission, that's INEC, to deregister the affected parties, having failed to secure 25% of the votes in the last general elections in compliance with the provisions of the law. The 5 political parties affected are the African Democratic Congress, ADC, Accord Party, Action Alliance, Action People's Party, and Zenith Labour Party. Justice Lifu, who earlier dismissed all preliminary objections filed by the defendants, ordered INEC not to allow the parties to participate in subsequent elections, including the 2027 general elections, having failed to meet the constitutional threshold.
And finally, in the news this evening, the African Democratic Congress, ADC, has officially picked former Rivers State Governor and former Minister of Transportation, Rotimi Amechi, as the running mate to former Vice President Atiku Abubakar for the 2027 presidential election. The party said Amechi's emergence followed extensive consultation and reflected his performance as runner-up in the ADC presidential primaries, as well as his record in public service. Announcing the decision in a statement today, the ADC National Publicity Secretary, Malam Bolaji Abdullahi, described the Atiku Amechi ticket as a unity and rescue ticket capable of addressing Nigeria's challenges. The parties expressed confidence that the partnership would energize its coalition and inspire support ahead of the 2027 election. And that's it on the national news for tonight. But before we end the news, here are the highlights. The federal government resumed the mass prosecution of terrorism suspects before a federal high court in Abuja, following an earlier exercise in which about 500 were prosecuted. The Federation Account Allocation Committee, FAC, has shared a total of 2.257 trillion naira as revenue generated in April 2026 among the federal government and the 36 state governments and 774 local government councils across the country. The Oyo State government has declared Tuesday, 16th June 2026 as Work-Free Day to commemorate and celebrate the new Islamic calendar year. And Oyo State Governor, Engineer Seyi Makinde, has appealed for deeper collaboration between the state governments and the Nigerian police force in ongoing efforts to secure the release of pupils and teachers abducted in the states. And also in the news, the Federal High Court in Abuja has ordered the registration of the African Democratic Congress and 4 other political parties for failing to meet the constitutional requirements for political parties in the country. The African Democratic Congress, ADC, has officially picked former Rivers State Governor and former Minister of Transportation, Rotimi Amechi, as the running mate to former Vice President Atiku Abubakar for the 2027 presidential election. The bulletin was compiled, edited, and delivered by Kunle Olowu. Stay connected with us on our social media platform at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live at our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. It is now Oye Olorun Adegoke on the Irohin Ilewa. Thank you for listening and bye for now. Filẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ wà. Àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé ṣe ti gbọ́ yín láti ìkànnì kànga gbọ́nmọ̀gbẹ́ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà.
ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ ẹjọ́ àwọn afurasí agbésùnmọ̀mí mìíràn tó jẹ́ ẹgbẹ̀ta níye. Ìgbìmọ̀ tó ń rí sí ìpín owó àsùnwọ̀n àpapọ̀ fáàkì wọ́n pín tírílíọ̀nù $2 ó lé ní ọ̀tàlénígbàdínmẹ́ta nínú owó eléyìí tán pa wọlé fún oṣù kẹrin sínú àsùnwọ̀n ìjọba àpapọ̀ ti ìpínlẹ̀ tó ń ti àwọn ìjọba ìbílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde ọjọ́ Ìṣẹ́gun bíi ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti ṣayẹyẹ ọdún ìjírá ti 1448. Ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n wọ́gi lé ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́-bọ̀wọ́ ADC àti ẹgbẹ́ òṣèlú alátàǹpàkò àkọọ̀dù tó fi máwọn ẹgbẹ́ òṣèlú mẹ́ta mìíràn. Ní báyìí ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn afurasí agbésùnmọ̀mí níwájú ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá lẹ́yìn ìgbésẹ̀ èyí tó rí sí ìdájọ́ àwọn tó ju 500 níye lọ. Ìgbésẹ̀ náà bẹ̀rẹ̀ lónìí tí wọ́n sì ń retí kó wáyé di Ọjọ́bọ̀. Àwọn bíi 600 níye ó ní wọn yóò kó síta fún ìgbẹ́jọ́ gẹ́gẹ́ bí amòfin àgbà tí mínísítà fún ètò ìdájọ́ Lateef Fagbemi bó ti fi léde. Ẹjọ́ ọ̀hún ló wáyé nílé ẹjọ́ pẹ̀lú ilé ẹjọ́ 11 níye. Lẹ́yìn ìgbésẹ̀ tòní, Fagbemi fọ̀rọ̀ léde nípa ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ọ̀hún bó ti ní í ṣe pẹ̀lú àwọn tọ́wọ́ bà fún ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí. Ó pé ó ṣàfihàn ìpinnu ìjọba àpapọ̀ láti kojú tó ní í ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí tó ń ti ọ̀rọ̀ rẹ̀ lórí ìfidánilójú àwọn adájọ́ fún ìfarajì wọn láti jẹ́ kí ìgbẹ́jọ́ náà yá ní kíákíá tó ń ti ìgbésẹ̀ òfin tó bá ṣe kókó lórí ẹ̀. Ìgbìmọ̀ tó ń rí sí ìpín owó àpapọ̀ fáàkì wọ́n pín àpapọ̀ owó kan tó wọlé tó jẹ́ tírílíọ̀nù $2 ó lé ní ọ̀tàlénígbàdínmẹ́ta owó tán pa wọlé nínú oṣù kẹrin ọdún 2026. Wọ́n pín láàrin ìjọba àpapọ̀ ìpínlẹ̀ 36 àti ìgbìmọ̀ ìjọba àbílẹ̀ tí òǹkà wọn jẹ́ 4,716 jákèjádò orílẹ̀-èdè yìí. Ìpín owó tó ń wọlé ọ̀hún wọ́n buwọ́lù nínú oṣù karùn-ún ọdún 2026. Ìpàdé ìgbìmọ̀ fáàkì náà sì wáyé nílùú Àbújá. Lákòókò tí wọ́n wá ń sọ̀rọ̀ lórí ẹ̀, agbẹnusọ iléeṣẹ́ olùṣírò àgbà orílẹ̀-èdè yìí yún ọ̀gbẹ́ni Báwa Mọ́kọ́à ó ṣàlàyé pé wọ́n gbé owó náà jáde láti bá rí àrídájú pé ìjọba ìpínlẹ̀ ń tẹ̀ wájú nínú iṣẹ́ àti ojúṣe wọn pẹ̀lú àwọn ìgbìmọ̀ fáàkì láti parí àwọn ohun tó bá yẹ lórí àìṣedéédé tó ń ti àwọn ségesège eléyìítàn kẹfìn. Ó tún wá ṣàfihàn pé ìpín owó eléyìí tó wọlé fún oṣù karùn-ún ọdún 2026 yóò jẹ́ fífi léde bó bá di ní Ọjọ́rú. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde ọ̀la òde yìí ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2026 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣayẹyẹ kọjọ́dá ìyún kàlẹ́ndà ti àwọn ẹlẹ́sìn Ìsìláàmù ti ìjírá tí ó jẹ́ òǹkà 2,448. Nínú àtẹ̀jáde oníròyìn tí kọmíṣánná fún ìròyìn àti àlàyé buwọ́lù ìyún ọmọ ọba Dọ̀tun Oyèládé, ìjọba ìpínlẹ̀ yìí sọ̀rọ̀ nípa ìdámọ̀ ipa pàtàkì ìjírá nínú ayé àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Kọmíṣánná ọ̀hún wá fọ̀rọ̀ léde nípa bí ìjírá bó ti ṣe sàmì bí ànábì Muhammad bó ṣe gbéra láti Mẹ́kà lọ sílùú Mẹ̀dínà, èyí tó sì ní ipa pàtàkì nínú ìtàn Islam. Ó wá tọ́ka sí bí ìgbésẹ̀ náà bó ti ní í ṣe pẹ̀lú ìbọ̀wọ̀ àti ìdúrótini nínú ìṣọ̀kan pẹ̀lú àwọn mùsùlùmí àti ìkéde ọ̀la láti jẹ́ ọjọ́ ìsinmi tí ìjọba àpapọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ fi léde. Oyèládé wá rọ gbogbo ará ìlú láti lo àkókò náà fi gbàdúrà fún àlàáfíà, ìṣọ̀kan àti ọ̀pọ̀lọpọ̀ àìsìkí ní ìpínlẹ̀ yìí tó ń ti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ń ṣìpẹ̀ fún àjọṣepọ̀ eléyìí tó jinlẹ̀ láàrin àwọn ìjọba ìpínlẹ̀ tó ń ti iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà nínú akitiyan tó ń lọ lọ́wọ́ láti rí àrídájú pé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ àwọn tí àwọn agbébọn kó lọ ní Yewota àti Ẹ̀sìẹ̀lẹ̀ ìjọba àbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ yìí. Gómìnà bẹ̀bẹ̀ náà lónìí
lákòókò tó ń gba igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá lálejò ẹni tó wà nípa ìṣàkóso tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ apá gúúsù ìwọ̀ oòrùn ìyún Ọlátóyè Ọlágòkè Fáyọ̀adé ó ṣàbẹ̀wò sí gómìnà lẹ́nu iṣẹ́ nílùú Ìbàdàn gẹ́gẹ́ bí lára àṣẹ ọ̀gá àgbà ọlọ́pàá láti kàn sí àwọn èèkàn tọ́rọ̀ kàn lórí ìdojúkọ ètò ààbò jákèjádò orílẹ̀-èdè yìí. Àbẹ̀wò rẹ̀ ọ̀hún ló wáyé láàrin ohun tí ń ròkè nípa akitiyan àwọn àjọ aláàbò láti rí àrídájú ìgbà padà láyọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n kó lọ ọ̀hún pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà bí wọ́n ti ń ṣe àtúnṣe ìfarajìn wọn láti fòpin sí ìṣẹ̀lẹ̀ làlórí ọ̀hún tó ń ti ìdápadà ìgboyà sínú ètò ààbò ìlú. Nínú ọ̀rọ̀ Mákindé wá ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà bíi ọgbẹ́ ọkàn àti ohun ìbànújẹ́ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tó sọ nípa pé ìjọba ń ṣiṣẹ́ pẹ́kípẹ́kí pẹ̀lú àwọn àjọ aláàbò tó jẹ́ ti ìjọba àpapọ̀ títí yóò fi di ìgbà tí àwọn ènìyàn náà tí wọ́n fi rí òmìnira wọn gbà padà wá sílé láyọ̀ àti ní àlàáfíà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti búra fún olórí òṣìṣẹ́ tuntun dókítà Adéníkẹ́ Fáṣínà àti àwọn kọmíṣánná méjì yún dókítà Ìdòwú Oyèlékè pẹ̀lú amòfin Ayọ̀bámi Òjó. Ìgbésẹ̀ náà wáyé ní ọ́fíìsì gómìnà tó wà ní Agodi nílùú Ìbàdàn. Níbẹ̀ ni gómìnà Mákindé ti sọ̀rọ̀ lákòókò ayẹyẹ ìbúra fún ọ̀hún nípa wípé ìyànsípò wọn ó dá lórí bí wọ́n ti tọ́ fún ipò náà pẹ̀lú pé ipò ọ̀hún ló jẹ́ bí ìpè fún wọn láti ṣojúṣe ńlá nínú iṣẹ́ ìlú ní ìpínlẹ̀ yìí. Ó wá rọ̀ wọ́n láti farajìn sí àlàkalẹ̀ ìdàgbàsókè ìjọba tó ń ti pé kí wọ́n kópa ribiribi nínú ìdásí èyí tó bá yẹ láti jíṣẹ́ ìlérí àti àdéhùn rẹ̀ fún àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ìròyìn mìíràn eléyìí tó ní í ṣe pẹ̀lú ẹ̀ gómìnà ṣe àtúntò àwọn ìgbìmọ̀ rẹ̀ pẹ̀lú bó ṣe pààrọ̀ ipò kọmíṣánná fún ojúṣe ìyàsọ́tọ̀ pàtàkì yún Alhaja Falsat Jọkẹ́ Sanni ó gbé lọ sí iléeṣẹ́ ìjọba fún ìdókòòwò ìṣòwò tó ń ti ọ̀rọ̀ iléeṣẹ́ nígbàtí dókítà Ìdòwú Oyèlékè ó gbàkóso iléeṣẹ́ ìjọba eléyìí tí arábìnrin náà wà tẹ́lẹ̀. Lórí ẹ̀ òun náà ni amòfin Ayọ̀bámi Òjó yóò ti máa mójútó iléeṣẹ́ ìjọba tó ń rí sí ètò ẹ̀náwó ìṣúná tó ń ti ọrọ̀ ajé. Ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ti pàṣẹ wípé kí wọ́n yọ orúkọ kí wọ́n sì fagilé orúkọ ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ ADC àti àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́rin mìíràn kí wọ́n yọwọ́ kúrò nínú àwọn orúkọ ẹgbẹ́ òṣèlú lórí ìkùnà wọn láti ṣalábàápàdé gbogbo ohun tó wà nínú ìwé òfin fún gbogbo ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí. Onídàájọ́ Peter Lifu nínú ìgbẹ́jọ́ lónìí ló pàṣẹ fún àjọ olómìnira tó ń rí sọ́rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí ìyún àjọ INEC ìpè kí wọ́n fagilé àwọn ẹgbẹ́ òṣèlú tọ́rọ̀ kàn ọ̀hún lórí pé wọ́n ti kùnà láti rí ìbò ìdá 25 nínú ètò ìdìbò gbogbogbò ilé ètò kọjá gẹ́gẹ́ bí òfin ti ṣe fìdí ẹ̀ múlẹ̀. Ẹgbẹ́ òṣèlú 5 tọ́rọ̀ kàn ọ̀hún àwọn náà ni ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ ADC tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú alátàǹpàkò àkọọ̀dù, bákan náà ẹgbẹ́ òṣèlú oníràwọ̀ ẹyẹ AA àti ẹgbẹ́ òṣèlú elérin APP tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú ZLP. Onídàájọ́ Lífù ẹni tó ti kọ́kọ́ ṣe ìkódànù gbogbo àròyé àti ìkọ̀sí àwọn agbófinró tó ń gbèjà wọn ló wá pàṣẹ fún àjọ olómìnira tó ń rí sọ́rọ̀ ètò ìdìbò ìyún àjọ INEC láti má fààyè gbà àwọn ẹgbẹ́ òṣèlú náà láti kópa nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 nítorí pé wọ́n ti kùnà láti ṣalábàápàdé ohun tí ìwé òfin fìdí ẹ̀ múlẹ̀. Ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ ADC náà ti mú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers àti mínísítà tẹ́lẹ̀ rí fún ètò ìrìnnà Rotimi Amechi gẹ́gẹ́ bí ẹni tí òun àti igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar tí wọ́n jọ kọ́wọ́rìn díje dupò nínú ètò ìdìbò ààrẹ ọdún 2027. Ẹgbẹ́ òṣèlú náà sọ̀rọ̀ lónìí bí ó ti ṣe jẹ́ pé Amechi làwọn fà kalẹ̀ lẹ́yìn tí wọ́n ti jíròrò àti bí wọ́n ṣe wọ ìbò abẹ́nú ààrẹ tí wọ́n ṣe nínú ẹgbẹ́ òṣèlú náà tó sì jẹ́ wípé òun náà ló tọ́ sípò ọ̀hún.
àti àkọsílẹ̀ rẹ̀ lẹ́nu iṣẹ́ ìlú. Ìkéde ìpinnu wọn tí wọ́n fi léde lónìí nípasẹ̀ akọ̀wé ìgbéròyìn jáde síta ẹgbẹ́ òṣèlú ADC Malam Bọ́lájí Abdullahi ó ṣàpèjúwe Àtíkù àti Amechi bíi ìṣọ̀kan tó ń ti ìdóòlà tó kájú ẹ̀ láti yanjú gbogbo òṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún wá ṣàfihàn ìgboyà wọn nípa àjọṣepọ̀ eléyìí tí ó fi kún ìṣọ̀kan àti bí ó ti ṣe ìwúrí àtìlẹ́yìn ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 tó ń bọ̀. èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún tàlẹ́ òní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn afurasí agbésùmọ̀mí padà nílé ẹjọ́ gíga àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá lẹ́yìn ìgbésẹ̀ ti tẹ́lẹ̀ tí wọ́n ti fi dájọ́ àwọn tó tó 500 níye. Ìgbìmọ̀ tó ń rí sí ìpín owó àsùnwọ̀n àpapọ̀ fáàkì wọ́n ti pín owó tó tó àpapọ̀ tírílíọ̀nù 2 náírà ó lé ní ọ̀tàlénígbàdínmẹ́ta tó jẹ́ owó tí wọ́n pa wọlé nínú oṣù kẹrin ọdún 2026 wọ́n pín láàrin ìjọba àpapọ̀ ìpínlẹ̀ 36 tó ń ti ìgbìmọ̀ ìjọba àbílẹ̀ tó ń ka wọn jẹ́ 4,516 ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde ọ̀la òde yìí ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2026 bíi ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣayẹyẹ kọjọ́dá ìyún kàlẹ́ndà ìsìláàmù tuntun ti ìjìra. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ṣìpẹ̀ fún àjọṣepọ̀ eléyìí tó jinlẹ̀ láàrin àwọn ìjọba ìpínlẹ̀ àti iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà lórí akitiyan tó ń lọ lọ́wọ́ láti rí àrídájú pé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n kó lọ ní ìpínlẹ̀ yìí. Ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá ti pàṣẹ pé kí wọ́n wọ́gi lé orúkọ ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ ADC àti àwọn ẹgbẹ́ òṣèlú 4 mìíràn fún ìkùnà wọn láti ṣalábàápàdé ohun tí òfin béèrè lọ́wọ́ gbogbo ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ ADC wọ́n mú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers àti mínísítà tẹ́lẹ̀ rí fún ètò ìrìnnà Rotimi Amechi gẹ́gẹ́ bí ẹni tí ó kọ́wọ́rìn pẹ̀lú igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar fún ètò ìdìbò ààrẹ lọ́dún 2027. Èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún tàlẹ́ òní. Àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn náà ló wáyé látọwọ́ Kúnlé Olówù. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893 lójú òpó Facebook wa Wells Radio 893 FM fanpage bákan náà lórí ìtàkùn àgbáyé wa www.wellsradio893.com fún ìròyìn eléyìí tí ó bá ṣojú yín tí ẹ fẹ́ kàn sí wa lórí ẹ̀ ẹ kàn sí inú kulu ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o Ọlọ́run yóò bùkún fún yín oorun ayọ̀ láòsùn.